ojúṣe òbí lórí ọmọ òun ni kókó ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yìí. Ojúṣe òbí lórí ọmọ ó pọ̀. Ojúṣe òbí ni láti tọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run. Ojúṣe òbí ni láti jẹ́ kí ọmọ mọ Ọlọ́run láti kékeré. Bíbélì gan sọ fún wa pé àyà ọmọdé ni wèrè dì sí, pàṣán ìtọ́ni la ó fi lé jáde. Bíbélì sọ fún wa pé tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ́, tọmọ náà bá dàgbà kò ní yẹ̀ kó nínú ẹ̀. Ìwọ òbí tó fẹ́ kí ọmọ tọ́jú rẹ, ìwọ òbí tó fẹ́ kí ọmọ fi ayọ̀ sí ẹ lọ́kàn, o ní láti tọ́ ọmọ sọ́nà Ọlọ́run. Ìwọ náà gbọ́dọ̀ mọ Ọlọ́run. Ìwọ òbí tó fi rẹ fún ayé jíjẹ, tó tọ́mọ rẹ sọ́nà Ọlọ́run, tó jẹ́ pé òde fàájì ló máa ń lọ, tó náwó sórí ọmọ, òkú òbí nìyẹn. Òkú tó wà láàyè nìyẹn. Ojúṣe òbí ni láti tọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run. Màá dẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run tó fi ìdí ẹ̀ múlẹ̀. Éfésù orí 6 ẹsẹ̀ 4. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ojúṣe àwa òbí ni láti máa tọ́ àwọn ọmọ wa nínú ìkìlọ̀ Olúwa. Ẹ̀yin náà wo nǹkan táwọn ọmọ dà sínú ayé lónìí. Àìtọ́ ọmọ sọ́nà Ọlọ́run òun ló mú kí ayé bàjẹ́. Ayé tó bàjẹ́ lónìí kì í ṣe àwọn ìjọba ló bàjẹ́. Rárá, àwa òbí gangan la bayé jẹ́. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwa òbí àráyè fáwọn ọmọ wa. Àtọ́mọ sọ́nà Ọlọ́run. Ojúṣe tọ́lọ́run fi lé wa lọ́wọ́ lórí ọmọ àkásí rárá. Ojúṣe òbí ni láti tọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run nínú ìkìlọ̀ Olúwa. Tó o bá tọ́mọ sọ́nà Ọlọ́run, tó o bá sanwó iléèwé ọmọ, wàá mọ́mọ́ ẹ bínú. Àwa òbí gbọ́dọ̀ ṣiṣẹ́. A gbọ́dọ̀ rán ọmọ níwèé. A gbọ́dọ̀ tọ́jú ọmọ. A gbọ́dọ̀ kọ́ ọmọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A tún gbọ́dọ̀ kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé tí a bá fẹ́ kí ọmọ fún wa nísinmi. Àìmọye ọmọ tó ti yàwọ́ sí iléèwé. Àìmọye ọmọ tó ti dàkúdà sí iléèwé nípasẹ̀ àìtọ́ wọn. Àwa òbí ojúṣe wa ni ká tọ́ àwọn ọmọ wa tó bá ń wọ aṣọ burúkú ká kì wọ́n lọ. Àwa òbí iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe lórí àwọn ọmọ wa. Tá a bá kùnà láti ṣe ojúṣe wa lórí àwọn ọmọ, ọmọ yẹn á pa wá lẹ́kùn o. O lè máa lọ church, o lè máa kírun. Tó o bá ṣe ojúṣe tó yẹ kó o ṣe lórí ọmọ, ọmọ yẹn máa padà bà ayé ẹ̀ jẹ́. Ọmọ yẹn máa padà pa ẹ́ lẹ́kùn. Ìwọ náà gbọ́dọ̀ lọ́hùn. Ìwé òwe 22:15. Ní àyà ọmọdé ni wèrè dì sí, ṣùgbọ́n pàṣán ìtọ́ni ni a ó fi lè jìnnà kó lọ́dọ̀ ẹ̀. Àwa òbí gbọ́dọ̀ tọ́ ọmọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Tọ́mọ bá dẹ̀ kéré, kì í ṣe kó máa fi èpè tọ́ ọmọ. Wàá mú pàṣán ẹgba, wàá fi nàmọ níwọ̀n tún ìwọ̀n sí kó lè gbọ́kàn mọ̀ yẹn là. Tún gbọ́rọ̀ Ọlọ́run nínú ìwé òwe 29:15. Pàṣán àti ìbáwí fúnni ní ọgbọ́n, ṣùgbọ́n ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ á dójú ti ìyá rẹ̀. Tó o bá tọ́ ọmọ, ọmọ á dójú ti ẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀ náà tẹ́ ráyè tàwọn ọmọ, tẹ́ ẹ̀ tọ́mọ sọ́nà Ọlọ́run, tẹ́ ẹ gbéjọ sórí, àwọn ọmọ yẹn máa padà dójú tì yín. Gbogbo ẹ̀yin àfáà náà tẹ́ ẹ̀ ráyè tàwọn ọmọ yín, ẹ̀ ráyè fún ìdílé yín, ẹ̀ tọ́ ọmọ, àwọn ọmọ yẹn máa padà dójú tì yín. Tí ọmọ náà tọ́mọ bá tiẹ̀ fẹ́ gbọ́ràn, ẹ jẹ́ káwọn òbí ká gbìyànjú lórí wọn, ká tọ́ wọn sọ́nà Ọlọ́run. Ẹ wo báyé ṣe rí, ẹ wo báyé ṣe dà. Ayé tó ń bàjẹ́ lónìí kò ṣẹ̀yìn àwọn ọ̀dọ́.
ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà wọn ò dẹ̀ fẹ́ gbégbé ayé burúkú ṣùgbọ́n wọn ò rí òbí tó máa tọ́ wọn sọ́nà. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ń ṣòṣà tẹ́ lọ kọ́ ọmọ sínú òòṣà, ẹ̀yin lẹ ń bayé jẹ́. Òòṣà ò lè tọ́ ọmọ, òòṣà ò lè fún ọmọ lọ́gbọ́n láti gbégbé ayé tó dáa. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ń máa ọmọ lọ sọ́dọ̀ babaláwo, ọ̀dọ̀ wòlíì ọlọ́ṣẹ, ọ̀dọ̀ wòlíì olómi, ọ̀dọ̀ àfá ọlọ́ṣẹ, ẹ̀yin lẹ ń fi ẹ̀kọ́ burúkú lé àwọn ọmọ lọ́wọ́, ẹ̀yin lẹ ń bayé jẹ́. Kì í ṣe àwọn ìjọba ló ń bayé jẹ́. Àwọn tó wà nípò ìjọba lénìí ṣé bí ilé kan náà ti jáde. Gbogbo apáta la máa ṣe ìṣirò lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o, ẹ jẹ́ á mójútó wọn o. Ìní Olúwa ni wọ́n, Ọlọ́run ti kó wọn sọ́dọ̀ wa, ìbùkún náà sì jẹ́ fún wa tá a bá tọ́ wọn sí ọ̀nà Ọlọ́run. Tá a bá tún wo inú ìwé òwe náà 13:24, ó ní ẹni tó bá fawọ́ pàṣán sẹ́yìn ó kórìíra ọmọ rẹ̀, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ á máa tètè ná. Àsìkò tó ọmọ kéré la lè tọ́ ọmọ sọ́nà Ọlọ́run. Yorùbá ń sọ pé kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán ọwọ́ ò ní ká. Àsìkò tó ọmọ wa kéré ẹ jẹ́ ká tọ́ wọn, ẹ jẹ́ ká máa nà wọ́n. Tó bá ṣe ohun tí ò dáa ẹ jẹ́ á bá wọn wí, máa wọṣọ tí ò dáa ẹ jẹ́ á kì wọ́n lọ. Àwa òbí náà a sì gbọ́dọ̀ máa gbé ìgbé ayé tó dáa lójú àwọn ọmọ, nítorí pé àwa ni àwòrán tí wọ́n ń wò, àwa ni sinimá tí wọ́n ń wò. Ìwọ ìyá náà tó ń bóra, ogun burúkú ló fi ń lọ́mọ lọ́wọ́. Ìwọ ìyá náà tó ń dámúlu, ogun burúkú ló fi ń lọ́mọ lọ́wọ́. Ohun tó bá ń ṣe ọmọ á ṣe é. Ìwọ ìyá náà tó ń wọ ṣòkòtò ìpọ́ndì, ogun burúkú ló fi ń lọ́mọ lọ́wọ́. Ohun tó bá ń ṣe ọmọ á ṣe é. Ìwọ ìyá tó yẹ pé o mọ̀jú kó máa lọ pátí lọ, ogun burúkú ló fi ń lọ́mọ lọ́wọ́. Ohun tó bá ṣe ọmọ á ṣe é. Ìwọ bàbá náà tó ń ságì, tó ń gbé ṣòkòtò sí bèbèdé, tó ń mu ògógóró, tó ń fagbó, tó lọ ṣerun tó ga ju orí ẹ lọ, ọmọ ẹ náà ṣe é. Ogun burúkú ló fi ń lé ọmọ lọ́wọ́. Ayé tó bàjẹ́ lónìí kì í ṣe àwọn ìjọba nìkan ló bàjẹ́, ẹ̀yin òbí náà ní ọwọ́ ń bẹ. Ìwọ òbí tó fẹ́ kí ọmọ ẹ fi ayọ̀ sọ́kàn ẹ, tọ́ ọmọ sọ́nà Ọlọ́run. Àwa òbí ẹ jẹ́ ká wáyè fún ìdílé wa, ẹ wo ohun táyé dà. Àìpẹ́ mo gbọ́ nínú ìròyìn tí wọ́n fẹ́ lọ pa àwọn ẹlẹ́wọ̀n 77 million. Èrò ti pọ̀jù lọ́gbà ẹ̀wọ̀n, àwọn ọ̀dọ́ ti pọ̀jù lọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀dọ́ tó bá dẹ̀ gba ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá rí ìtọ́jú, kò ní fẹ́ gbé ìgbé ayé tó máa gbé dọ́gbà ẹ̀wọ̀n. Àwọn òbí ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Ohun tó ń gbọ́ ní wákàtí ni ojúṣe òbí lórí ọmọ. Tó o bá kùnà láti ṣe ojúṣe tó yẹ kó o ṣe lórí ọmọ, wàá padà sunkún, wàá padà jìyà lọ́jọ́ alẹ́. Mo gbọ́ láìpẹ́ yìí ọmọ tó fi ọ̀bẹ gún ìyá ẹ̀, tó pa ìyá ẹ̀, tó sì tilẹ̀kùn mọ́. Wọ́n ní kan ṣẹlẹ̀ ní French, ọmọ yẹn dẹ̀ pa bàbá ẹ̀, ó ṣá bàbá ẹ̀ pa, ó ṣá ìyá ẹ̀ pa. Àwọn òbí ẹ jẹ́ á tẹ́kì àwọn ọmọ, ẹ jẹ́ á mójútó wọn gan, ẹ jẹ́ á tọ́ wọn sọ́nà Ọlọ́run, ẹ jẹ́ á rán wọn níwèé, ẹ jẹ́ á mọ gbàdúrà fún wọn. Ojúṣe wa ni, ẹ jẹ́ á wọ̀rọ̀ Ọlọ́run. Ìwé òwe 19:18, nọmọ rẹ nígbà tí ìrètí wà, má sì ṣe gbé ọkàn rẹ lé àti pa. Ẹ̀kọ́ tíbẹ̀ yẹn kọ́ wa ni pé tó wá fẹ́ nọmọ níwọ̀ntúnwọ̀nsì, kì í ṣe kó gbé gbajúgbà gbogbo kó yẹ gbá kó fi pa sí gbàgbà. Ọmọ yẹn ò lè ṣe léṣe, ó lè pa. Tó bá dẹ̀ pa ọmọ, ọgbà ẹ̀wọ̀n ni ó ń lọ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwọn òbí ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ìwọ òbí tó tọ́mọ sọ́nà Ọlọ́run, tó ráyè tọ́mọ, tó jẹ́ wípé ogekóge ló ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe, tó náwó sórí ọmọ, òkú tó wà láàyè nìyẹn o. Àwa òbí ẹ jẹ́ á náwó sórí ọmọ, ẹ jẹ́ á tọ́mọ sọ́nà Ọlọ́run. Ọmọ dára gan, ìní Olúwa ni wọ́n jẹ́. Ọlọ́run tó kó wọn fún wa, ìbùkún ló kó fún wa. Tó bá náwó sórí ọmọ, ìyà máa padà jẹ. Ó lè jẹ́ ọmọ yẹn ló máa padà sọ ẹ́ lóríire. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ náwó sórí ọmọ, tó fi gbọ́dọ̀ tọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run. Ìwé òwe 22:6, ó ní tọ́ ọmọdé lọ́nà tí ó tọ́, nígbà tó bá dàgbà tán kò ní inú rẹ̀. Ojúṣe òbí láti tọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run. Ìwọ òbí tó tọ́mọ sọ́nà Ọlọ́run, tó ráyè tọ́mọ, tó jẹ́ wípé tẹ́tẹ́
ló ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ta tó náwó sórí ọmọ, òkú tó wà láàyè nìyẹn. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń fowó ta tẹ́tẹ́, ẹ lọ yí padà. Owó tó yẹ kẹ́ ẹ ná sórí ọmọ lẹ fi ń ta tẹ́tẹ́. Ọlọ́run fi yé wa pé ọrọ̀ tá a fi ìwà asán ní yóò fà sẹ́yìn. Owó tẹ́tẹ́ ò lè fi rán ọmọ lọ léèwé. Àwọn òbí ẹ jẹ́ á ṣiṣẹ́, ẹ jẹ́ á ṣiṣẹ́, ẹ jẹ́ á mójútó ṣẹ́ wa ká lè rán àwọn ọmọ wa débi tó ní àpẹẹrẹ. Ẹ jẹ́ á gbọ́rọ̀ Ọlọ́run yìí, ìwé Òwe orí 10 ẹsẹ̀ 1. Òwe Sólómọ́nì nìwọ̀nyí, òwe Sólómọ́nì nìwọ̀nyí. Ọlọ́gbọ́n ọmọ ṣe inú dídùn bàbá rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè ọmọ ni ìbìnújẹ́ ìyá rẹ̀. Tó o bá tọ́ ọmọ sẹ́, ọmọ yẹn máa padà pa ẹ́ lẹ́kún. Mo gbọ́ nípa ọmọ kan, wọ́n ní ọmọ yẹn lọ mutí yó, wọ́n bá gbé délé dìgbà. Ìyá rò pé ó ti kú ni. Ìyá ọmọ yẹn dẹ̀ mí kanlẹ̀, ó dẹ̀ kú bẹ́ẹ̀ lẹ́kan náà. Ìyá kú báyìí kò pẹ́, adógun fẹ́ sí ọmọ tají. Àwọn òbí ẹja tọ́ àwọn ọmọ wa dáadáa tí a bá fẹ́ kí ọmọ pa wá ní ẹkún. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ tọ́mọ sọ́nà Ọlọ́run, tẹ́ ẹ lọ kó ọmọ sínú òrìṣà, ẹ̀yin gan ni òkú tó wà ní ààyè. Ẹ jẹ́ ká wo ìwé Òwe 29:17. Tọ́mọ rẹ yóò sì fún ọ nísinmi, yóò sì fi inú dídùn sí ẹ ní ọkàn. Tá a bá tọ́ ọmọ, ọmọ á fún wa nísinmi, ọmọ á fi inú dídùn sí wa ní ọkàn. Ọ̀rọ̀ Ọlọ́run la fi lè tọ́ ọmọ, ni ọmọ fi lè fún wa ní ìsinmi, ni ọmọ fi lè fi inú dídùn sí wa ní ọkàn. Gbogbo ẹ̀yin bàbá náà tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run, ẹ̀yin ìyá náà tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run, tẹ́ ẹ̀ tọ́mọ sọ́nà Ọlọ́run, ẹ máa retí ẹkún alẹ́, ẹ máa retí ìbànújẹ́ alẹ́. Ó tiẹ̀ lè má dalẹ́ gan, ẹ ronú kẹ́ ẹ pé wá dá o, ẹ máa tọ́ ọmọ yìí sí ọ̀nà Ọlọ́run. Tó o bá tọ́mọ rẹ dáradára, ọmọ rẹ ó máa padà di ògo fún ẹ. Tó o bá tọ́mọ ẹ, tó o ṣe wàhálà, tó o dààmú, tó o tọ́ nípa tọlọ́run, tó o náwó sórí ẹ̀, tó o gbàdúrà fún, ọmọ yẹn máa padà di ògo fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kó padà di ògo lénìí ló wà lọ́gbà ẹ̀wọ̀n, ló wọ́n aṣọ àkísà kiri, ló ń fagbó, ló ti lọ wọnú ẹgbẹ́ yahoo, tó lọ wọnú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ti pàdánù nígbà tí ẹ̀yin òbí ò ráyè láti tọ́ ọmọ. Kò yọ èmi, kò yọ̀wọ́ náà sílẹ̀. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa dáadáa, ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà Ọlọ́run. Ẹ má jẹ́ á fi ọwọ́ yẹpẹrẹ mú títọ́ ọmọ sí ọ̀nà Ọlọ́run. Ojúṣe àwọn òbí ni. Ẹ jẹ́ á wọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Òwe 17:6. Gbọ́ ìwé Òwe 17:6. Ọmọ ọmọ ni adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá wọn. Ògo àwọn ọmọ ni bàbá wọn. Tí ọmọ ẹ bá ṣoríire, ó máa ràn wọ́n náà, ó máa ràn wọ́n náà. Tọ́mọ ẹ bá dẹ̀ ń jalè, tó ń fagbó, tó ń ṣògùn, tó wọnú ẹgbẹ́kẹ́gbẹ́, tó ń gbé lọ́gbẹ́ wọn, ó máa ràn ẹ́. Tó bá dẹ̀ ní ògo náà, ó máa ràn ẹ́. Ojúṣe òbí ni láti tọ́mọ sí ọ̀nà Ọlọ́run. Níparí ọ̀rọ̀ mi, ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10. Ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀, ìwọ má ṣe gbà. Ojúṣe wa ni láti máa sọ fún ọmọ, ìwọ ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀, ìwọ má ṣe gbà. Ìwọ ọmọ mi, má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń sọ̀yàn di adigunjalè. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń sọ̀yàn di afagbó. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń sọ̀yàn di onímukúmu. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń ba ayé èèyàn jẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń fàyàn wọnú ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń fàyàn sínú ìwọ̀kuwọ̀. Ká máa kìlọ̀ fáwọn ọmọ wa, ìwọ ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀, má ṣe gbà. Wọ́n lè pè ẹ́ sẹ́gbẹ́kẹ́gbẹ́, má ṣe gbà. Ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa pé ẹgbẹ́ búburú ó ba ìwà rere jẹ́. Ojúṣe wa ni láti máa sọ fún ọmọ wa pé ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀ ẹ́, ìwọ má ṣe gbà. Nílé ẹ̀kọ́ rẹ, táwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀ ẹ́, ìwọ má ṣe gbà. Níbi iṣẹ́ rẹ, táwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tẹ̀ ẹ́, ìwọ má ṣe gbà. Wọ́n lè pè ẹ́
kó wá wọnú yahoo, má gbà. Wọ́n lè pè ẹ́ kó wá wọnú ẹgbẹ́ olè, má gbà. Wọ́n lè pè ẹ́ kó wá wọnú ẹgbẹ́ amugbó, ẹgbẹ́ ọ̀mùtí, má gbà. Ó bà ayé èèyàn jẹ́. Oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ wa tá a fi gbádùn alẹ́ lórúkọ Jésù, a ó rí gbà o.